Ogun abẹ́lé orí karùndínláàádọ́ta. Àwọn ọmọ ogun Nàìjíríà ń lọ sí Okigwe Tijatija. Ó ní Emeka Ojukwu bá fi èpè bọnu. Kò sí iṣẹ́ kan tàbí ìmọ̀ kan téèyàn lè mọ̀ bí kò bá kọ́. Èèyàn kò sì lè fi agbára mọ ohun tí kò bá mọ̀. Béèyàn ò bá mọ Ọ̀yọ́, kò mọ̀ náà ni. Kì í ṣe pé nítorí pé ó dàgbà ni yóò ṣe mọ̀ ọ́n. Bí kò bá ti débẹ̀ rí, kò débẹ̀ rí náà ni. Bí ọ̀rọ̀ iṣẹ́ gbogbo ti rí nìyẹn. Àwọn tí wọ́n mọ̀ nípa iṣẹ́ ológun àti ogun jíjà pẹ̀lú àwọn tí wọ́n mọ̀ nípa ètò ìlú ni wọ́n gba Yakubu Gowon nímọ̀ràn pé kó tètè lọ sójú ogun, kó lọ wo àwọn tí wọ́n wà níbẹ̀, kó yáa bá wọn sọ̀rọ̀ kí wọ́n lè gbọ́, kí wọ́n sì sinmi ìbínú tí wọ́n ń bí nítorí pé ó ṣègbéyàwó tó sì ṣàríyá lẹ́kọ̀ọ́ nígbà tí àwọn sójà ọmọ Nàìjíríà wà nílẹ̀ Ìgbò tí wọ́n ń jagun. Ọgbọ́n ńlá lọgbọ́n tí Gowon ń lò yìí, nítorí bó ṣe lọ sójú ogun tí òun náà halẹ̀ tó ṣe bí ẹni pé akọni jagunjagun lòun, tóun náà sì sọ fáwọn ọmọ tó wà lójú ogun pé bí wọn kò bá ṣe dáadáa tó, òun fúnra òun bọ̀ wá jagun o. Kíá ni egun àwọn ọmọ Nàìjíríà gbogbo tí wọ́n wà lójú ogun dìde, wọ́n sì múra láti forí lakú. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti dìde. Àwọn ọmọ ogun Adekunle sì múra ìjà. Àwọn tí wọ́n wà ní gbogbo agbègbè Òwèrè sì sọ pé kò sẹ́nìkan tí yóò gba ibẹ̀ lọ́wọ́ àwọn. Bí àwọn ti dúró níbẹ̀ làwọn kan bẹ́ sí ojú ọ̀nà Òwèrè sí Okigwe nínú wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ń sáré lọ sí orí bíríìjì Ọ́jì. Kò pẹ́ rárá tí wọ́n fi rin bíi máìlì 4 kúrò nílùú Òwèrè. Ojú ogun le, kò sọmọ kékeré tó gbọ́dọ̀ dúró. Àwọn jagunjagun ọmọ Nàìjíríà náà ń bá eré burúkú lọ ni. Nígbà tí wọ́n dé orí bíríìjì Ọ́jì yìí, wọ́n ṣẹ́ ọ̀nà búrú. Àwọn kan nínú wọn sì doríkọ Mbéèrè àti Òrodo. Wọ́n fẹ́ gba ibẹ̀ yọ sí Ọ́ọ̀lù àti Nkwéré. Bí wọ́n sì ti ń lọ ni wọ́n yìnbọn. Òkú ńlá ń ti ẹnu ìbọn wọn jó. Iná burúkú wá ń ṣẹ́ kíkankíkan lẹ́nu ìbọn wọn. Àyà àwọn ọmọ Ojukwu já ń làwọn náà bá sáré jáde. Wọ́n bẹ̀rẹ̀ sí ṣa ara wọn jọ ní gbogbo ibi tí wọ́n wà. Wọ́n ṣàwọn fẹ́ dá àwọn ọmọ ogun Adekunle tí wọ́n ń lọ yìí dúró ni wọ́n bá sáré dènà dè wọ́n nítòsí Mbéèrè. Wọ́n ní wọn kò ní lè lọ. Níbẹ̀ gan ni wàhálà ti wá bẹ̀rẹ̀. Àwọn ọmọ ogun Nàìjíríà yìí fẹ́ lọ, bẹ́ẹ̀ làwọn ọmọ Biafra ní wọn ò ní gbà. Àṣà ò gbọdọ̀ wọlé gbé ọmọ ewúrẹ́, bó bá kọ̀ lógì àwọn yóò fọ́ ní kọ̀rọ̀. Kàkà káwọn ọmọ Nàìjíríà tún ríbi kọjá báyìí, àwọn yóò ya fẹ̀mí àwọn dí ni. Bẹ́ẹ̀ ni ìjà tá a wí yìí bẹ̀rẹ̀. Ọjọ́ kìíní kọjá, ọjọ́ kejì tẹ̀lé, ọjọ́ kẹta tẹ̀lé, kò sẹ́nìkan tó rẹ̀. Àwọn ọmọ Nàìjíríà ń yìnbọn, àwọn ọmọ Biafra náà ń yìnbọn. Ọ̀rọ̀ wá di ẹni tó bá láyà kó wá wọ̀ ọ́. Kò sí ọmọ kékeré kan tó lè kó èṣù láyà. Ojú ogun ń gbóná girigiri. Àwọn méjèèjì jọ wà níbẹ̀ fún odidi ọjọ́ 7 ni o. Kò sì sí wákàtí kan tó kọjá tí ìbọn kò ró. Wákàtí kan kò sì kọjá kí ẹnìkan má fara gbọta. Nígbà tí ó wàá fi di ọjọ́ keje ṣá, àwọn ọmọ ogun Biafra rí àwọn ọmọ Nàìjíríà yìí dá padà. Ó jọ pé iná ìbọn tí wọ́n lé ju tàwọn ọmọ Adékúnlé lọ. Bí wọ́n ti ń yìnbọn tàwọn ọmọ Nàìjíríà náà ń tàdí mẹ́yìn díẹ̀díẹ̀. Ṣùgbọ́n kì í ṣe pé wọ́n sáré tàbí wọ́n fẹ́ yẹra lójú ogun. Bí wọ́n bá sún mẹ́yìn díẹ̀, bíi àgbò tó tàdí mẹ́yìn ni wọ́n ń ṣe. Agbára burúkú ni wọ́n ń lọ mú wá. Ṣùgbọ́n àwọn ọmọ Biafra náà kò fi wọ́n lọ́rùn sílẹ̀. Wọ́n sì fi tipátipá wọ́n tì wọ́n dé ẹnu bíríìjì Ọ́jì. Níbẹ̀ làwọn méjèèjì ti dúró tí wọ́n ń wo ara wọn lọ́ọ̀kan tí wọ́n wá jọ ń mí hẹlẹhẹlẹ. Bí wọ́n ti wà lọ́nà Ọ́ọ̀lù láti Òwèrè yìí tí wọ́n dá iná ńlá fúnra wọn, bẹ́ẹ̀ ni àwọn ọmọ Adékúnlé míì gba ọ̀nà Ihiala. Àwọn náà ti kúrò ní Òwèrè, àwọn gbọ̀nà míì ní tiwọn. Ihiala tí wọ́n gbà yìí, wọ́n fẹ́ gba ibẹ̀ yọ sọ́nà Ògútà tí wọ́n ti lé wọn jáde tẹ́lẹ̀ ni. Wọ́n sì tún fẹ́ mú ìlú náà ní ṣíkún. Kíá ni wọ́n ti dé Ọ̀gbàkú. Nígbà tí wọ́n sì débẹ̀ ni wọ́n ti kọjú sọ́nà Ògútà padà. Wọ́n fẹ́ bá ibòmíì wọlé sílùú náà kí wọ́n kó àwọn ọmọ ogun Ojukwu ní pàpamọ́ra. Tìbínú ni wọ́n fi ń lọ, nítorí Ògútà yìí ni wọ́n ti lé wọn ní ìlékùlé níjọ́sí, táwọn ọmọ ogun Ojukwu sì pa púpọ̀ nínú wọn. Nítorí bẹ́ẹ̀, bí àwọn náà ti ń padà lọ yìí pẹ̀lú ìkanra ni wọ́n fi ń lọ. Ọmọ tó bá sì kọlu wèrè pé igbe rárá ni yóò máa ké lọ sítòsí omi.
gbogbo abúlé tó wà lọ́nà ni wọ́n ń jẹrun bí wọ́n ti ń lọ. Kò sì sí ará abúlé kan tó lè dúró nítorí àwọn ọmọ ogun Biafra tí wọ́n wà nítòsí pàápàá ń sá sẹ́yìn ni. Wọn kò fẹ́ kojú àwọn ọmọ eriwo tí wọ́n ń yọ iná lẹ́nu. Bẹ́ẹ̀ làwọn ọmọ ogun Nàìjíríà yìí sáré pẹ̀lú ìbọn tó ń kùrìrì bí òjò. Wọ́n sì ti dé ìlú kan tí wọ́n ń pè ní Izombe. Ní Izombe yìí ni wọ́n dúró sí tí wọ́n ní kí àwọn sinmi díẹ̀. Àwọn ti mọ̀ pé táwọn bá gbéra lẹ́ẹ̀kan náà àwọn yóò ya wọ̀lú Ògùtà ni. Bẹ́ẹ̀ ni wọn yóò sì gba pápá ọkọ̀ òfurufú Uli táwọn fẹ́ gbà níjọ́sí kó tó di pé wọ́n lé àwọn jáde. Bí wọ́n bá ti lè gba pápá ọkọ̀ òfurufú yìí níbẹ̀ lógun náà yóò parí sí i. Ohun tí wọ́n ṣe ní kí àwọn sinmi díẹ̀ kí àwọn tó gbéra nìyẹn. Àwọn ọmọ Ojukwu mọ èyí nítorí bẹ́ẹ̀ nígbà tí wọ́n rí i pé àwọn ọmọ Nàìjíríà náà ń sinmi wọ́n kọlù wọ́n pẹ̀lú ìbínú. Ọ̀rọ̀ náà sì ya àwọn ọmọ Nàìjíríà lẹ́nu nítorí wọn kò gbọ́ pé wọ́n ń bọ̀. Wọ́n rò pé wọn yóò ṣẹ̀ṣẹ̀ kéde ìgbà tí àwọn yóò tún pàdé lójú ìjà ni. Ṣùgbọ́n nígbà tó ṣe pé ara ìjà ni ẹ̀yìn wà tó sì jẹ́ pé òjijì gan-an ni bàbá ìjà, kò sẹ́nìkan tó lè sọ bí àwọn ọmọ Ojukwu ṣe kọlù wọ́n lójijì. Kíá làwọn náà ti gbáradì, wọ́n múra, wọ́n sì ń jà. Ṣùgbọ́n àwọn ọmọ Ojukwu lé wọn, wọ́n sì lé wọn, wọ́n lé wọn jìnnà. Wọ́n ní ẹ̀mí àwọn làwọn yóò fi lélẹ̀ kàkà kí àwọn ọmọ Nàìjíríà yìí jókòó síbi tí wọ́n wà yẹn. Lóòótọ́ nígbà tí yóò fi di ọjọ́ kẹta tíjà bẹ̀rẹ̀ wọ́n ti àwọn ọmọ Nàìjíríà sẹ́yìn, wọ́n sì ti tì wọ́n kúrò nílùú tí wọ́n ń pè ní Izombe tí wọ́n wà tẹ́lẹ̀. Wọ́n ṣí wọn nídìí lọ sí Òbùdì. Àwọn ọmọ ogun Biafra yìí ìbá sì máa dààmú wọn, bẹ́ẹ̀ ni wọn ìbá máa dáná ogun wọn lọ. Ṣùgbọ́n lójijì ni wọ́n pè wọ́n padà nílé. Wọ́n ní kí wọ́n yáa máa bọ̀, nǹkan míì ti ṣẹlẹ̀ nínú igbó àwọn ọmọ náà. Ohun tó ṣẹlẹ̀ ni pé bí ìjà ti ń lọ lọ́nà Òwèrè nì, àwọn ọmọ Adekunle míì ti kúrò níbi tí wọ́n dúró sí ní Npololo, ìyẹn lójú ọ̀nà Òjì sí Agu. Wọ́n fìbínú kọlù àwọn ọmọ ogun Biafra tí wọ́n wà ní etí odò ní ìlú kan tí wọ́n ń pè ní Agunta. Ṣé ohun tó ti wà lọ́kàn wọn ìyẹn àwọn ọmọ ogun Adekunle yìí lọ́jọ́ tó ti pẹ́ ni kí wọ́n gba ìlú Okigwe, ọ̀kan nínú àwọn ìlú tó tún tóbi díẹ̀ tó kù nílẹ̀ Ìgbò tí ọwọ́ wọn ò tí ì tó nìyẹn. Nítorí bẹ́ẹ̀ gan-an ni wọ́n ṣe fẹ́ gbọ̀nà Òjì sí Ọ̀gù yìí. Ṣé wọ́n mọ̀ pé táwọn bá ti dé Ọ̀gù ọ̀nà wà níbẹ̀ táwọn yóò bá yọ sílùú Okigwe láì ní pẹ́ rárá. Ṣùgbọ́n àwọn sọ́jà Biafra ti dá wọn dúró sílùú Npololo. Wọn ò jẹ́ kí wọ́n ronú tàbí kí wọ́n rọ̀nà lọ. Ṣùgbọ́n àwọn ọmọ Biafra ti dá wọn dúró sí Npololo. Wọn ò jẹ́ kí wọ́n rọ̀nà lọ. Àwọn sọ́jà náà pọ̀ gan-an, ìyẹn àwọn sọ́jà Biafra tí wọ́n wà ní Àgúntà yìí. Wọn kò sì ṣe é kọlù lójijì, bẹ́ẹ̀ kí iná má mọ ẹni tó bá dá irú ẹ̀ láṣà. Nítorí ẹ̀ làwọn ọmọ ogun Nàìjíríà yìí ṣe gbéjẹ́ tí wọn kò sì ṣe wàhálà, tí wọ́n káwọ́ gbéra bí alágbèrè obìnrin tó lóyún nígbà tí ọkọ rẹ̀ kò sí nílé. Ṣùgbọ́n bí ìjà ti ń lọ lọ́nà Òwèrè, bẹ́ẹ̀ làwọn ọ̀gá sọ́jà Biafra ń kó àwọn sọ́jà tí wọ́n wà lójú ọ̀nà yìí kúrò díẹ̀díẹ̀, tí wọ́n ń sọ pé kí wọ́n lọ bá wọn jagun lọ́nà Òwèrè, kí wọ́n má jẹ́ kí àwọn ọmọ Adekunle lẹ́yìn àwọn ọmọ níbẹ̀ ó jàre. Díẹ̀díẹ̀ làwọn sọ́jà tí wọ́n wà ní Àgúntà yìí ń dínkù, àwọn ọmọ Adekunle tí wọ́n wà ní Npololo sì ń ṣọ́ wọn. Àsìkò tí ogun le lápá Òwèrè tí wọ́n sì rí i pé àwọn sọ́jà tí wọ́n kù níbẹ̀ kò tó nǹkan mọ́ làwọn ọmọ Adekunle gbéra. Òun ni wọ́n bá kojú àwọn sọ́jà yìí, wọ́n sì ká wọn mọ́ Àgúntà níbi tí wọ́n ti dáná fún wọn yá. Òun làwọn ọmọ ogun Biafra bá ferege, kíní ọ̀hún ò ṣeé dúró wò rárá. Bí àwọn ọmọ ogun Biafra tí wọ́n kù níbẹ̀ ti ń sáré lọ ni àwọn ọ̀gá wọn náà ń ṣa àwọn sọ́jà míì jọ pé kí wọ́n lọ bá àwọn ọmọ ogun wọn tó wà ní Àgúntà yìí kí wọ́n ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n gbogbo eré tí wọ́n sá, gbogbo ìrìn tí wọ́n rìn, àwọn ọmọ ogun Nàìjíríà ti gun afárá náà kọjá. Bí wọ́n ti gun afárá yìí kọjá ni wọ́n já a lulẹ̀. Kò sì sí ibi tí àwọn ọmọ ogun Biafra wọ̀nyí lè gbà kọjá bí wọ́n bá tiẹ̀ fẹ́ lé wọn. Bẹ́ẹ̀ kí àwọn ọmọ ogun Adekunle yìí tó kọjá afárá yìí, àwọn ti kó gbogbo ẹrù wọn, gbogbo èèlò ogun wọn àti àwọn mọ́tò ìjagun tí wọ́n kó dání, wọ́n ti kó wọn kọjá níbẹ̀. Ìyẹn ní gbogbo ìgbà tí wọ́n fi ń lé àwọn ọmọ ogun Ojukwu tí wọ́n wà níbẹ̀ lọ. Ń làwọn bá gun òkè odò káfárá tó já, wọ́n kọjá sọ́hùn tán làwọn ọmọ ogun Ojukwu kò bá rí ibì kan bá lọ. Wọ́n kàn ń wò wọ́n lọ́nà jíjìn réré bí ọmọdé ti wo ẹyẹ tí ń fò lójú ọ̀run ni. Bí àwọn ọmọ ogun Adekunle yìí ti balẹ̀ tí wọ́n sì gba ọ̀nà Mbíàlà tí wọ́n ń sáré lọ sí Ọ̀gù,
bẹ́ẹ̀ náà ni àwọn míì tí wọ́n ti tún fi ránṣẹ́ sí wọn gba ọ̀nà Agu sí Okigwe. Àwọn yìí náà sì ń jagun tí wọ́n lọ níwájú. Ìyẹn ni pé ọ̀nà méjì ni àwọn ọmọ ogun Adékúnlé fi ń kọjú ìjà sáwọn ọmọ Ojukwu lọ́nà Okigwe. Àwọn kan ń bọ̀ láti Ọjì, àwọn fẹ́ já sí Agu. Bẹ́ẹ̀ ni àwọn nǹkan ti gbéra láti Agu yìí tí wọ́n ń sáré lọ sí Okigwe ní tiwọn. Níbẹ̀ ni ẹ̀rù ti bà àwọn ọmọ Ojukwu, jìnnìjìnnì sì dàbò wọ́n tó bẹ́ẹ̀ tí wọ́n fi ń sáré pe gbogbo àwọn ọmọ ogun wọ̀nyí tó wà káàkiri pé kí wọ́n máa bọ̀ o, kí wọ́n máa bọ̀ lọ́nà Agu sí Okigwe. Ní gbogbo ibi tí wọ́n bá wà, kí wọ́n sá máa sáré lọ ni. Àwọn ọmọ ogun náà sì ń ti ibi gbogbo wá, wọ́n ń fẹ́ wá kojú àwọn ọmọ ogun Adékúnlé. Ohun tó túbọ̀ ń bà wọ́n lẹ́rù ní ti obìnrin kan tí wọ́n sọ pé ó lóyún ṣùgbọ́n tí kò tíì bímọ inú ẹ̀, tí ẹnìkan nínú wọn kò sì mọ irú ọmọ tí yóò bí. Àwọn ọmọ Biafra ni wọ́n ń sọ báyìí láàrin ara wọn o, ṣùgbọ́n ẹnà lọ̀rọ̀ náà, òwe lásán ni wọ́n fi ń pa. Ohun tí wọ́n ń wí ni pé ẹ̀rọ̀ǹpilẹ̀nì Nàìjíríà kan wà lójú ọ̀run tó ń rọ̀ dùgbẹ̀dùgbẹ̀. ẹ̀rọ̀ǹpilẹ̀nì jagun ni o, bọ́ǹbù ló sì kún inú ẹ̀, ṣùgbọ́n kò tí ì bẹ̀rẹ̀ sí ju bọ́ǹbù náà. Bó bá bẹ̀rẹ̀, ẹnìkan ò ní lè dúró o. Ìyẹn ni wọ́n ṣe fẹ́ kí gbogbo àwọn sọ́jà wọ̀nyí tètè wá, kí wọ́n sì yọlé àwọn ọmọ ogun Nàìjíríà padà sẹ́yìn kó tó di pé wọn yóò kọjá síbi tí apá ò ti ní ká wọn mọ́, tàbí síbi tí wọn yóò ti pàṣẹ pé kí ẹ̀rọ̀ǹpilẹ̀nì tó wà lókè náà máa ju bọ́ǹbù ẹ̀ lulẹ̀ pọ̀pọ̀pọ̀. Bí eléyìí bá ṣẹlẹ̀, àfi kí ọlọ́mọ kìlọ̀ fọ́mọ ẹ̀ ni. Ndí ààbò ni wọ́n dúró sí tí wọ́n ti ń fìbọn dún ara wọn wò. Àwọn ọmọ ogun Ojukwu tí wọ́n ti dé kò ráàyè sinmi, ojú iná ni wọ́n ti bá àwọn ẹlẹgbẹ́ wọn. Nítorí bẹ́ẹ̀ làwọn náà kò sì ṣe lè dúró, kálukú ń rọ̀jò ìbọn síbi tó bá ti rí ni. Àwọn ọmọ ogun Ojukwu ń gbìyànjú o, ṣùgbọ́n apá wọn ò ká kinní ọ̀hún. Omi kékeré lèèyàn ń rẹ́ lásì, odò kékeré ni alákàn lè wẹ̀, bó bá yílu agbami yóò kú dànù ni o. Ohun tó ṣẹlẹ̀ sáwọn ọmọ ogun Ojukwu gan nìyẹn. Iná tó ń bọ́ láti ẹnu ìbọn àwọn ọmọ Nàìjíríà ju agbára wọn lọ. Nítorí bẹ́ẹ̀ náà ló sì ṣe jẹ́ pé gbogbo bí wọ́n ti ń jà tó pé kí àwọn dá àwọn ọmọ ogun Adékúnlé yìí dúró, wọn kò lè ṣe bẹ́ẹ̀ títí táwọn yẹn fi kọjá dé ìlú kan tí wọ́n ń pè ní Obilagu. Níbẹ̀ gan ni wọ́n jókòó sí ní kòríta ọ̀nà tó lọ sí Okigwe láti Àfípò. Ibi tí wọ́n jókòó sí nì kò dáa rárá fáwọn ọmọ ogun Ojukwu. Ìdí ni pé bí wọ́n ti jókòó yìí, wọ́n ti dínà mọ́ olú iléeṣẹ́ àwọn ológun Ọ̀wọ́ 13. Wọ́n ti dínà mọ́ olórí àwọn ọ̀wọ́ ológun yìí àti gbogbo irinṣẹ́ wọn pátá. Nítorí ọ̀nà kan náà tí wọ́n lè gbé mọ́tò gbà láti kó irinṣẹ́ ogun, ọta ìbọn àtàwọn jagunjagun gan nìyí. Ọ̀nà kan náà tí mọ́tò lè gbà nìyẹn. Níwọ̀nba ìgbà tí àwọn ọmọ ogun Nàìjíríà yìí bá ṣì wà ní ìkóríta yìí, kò sí bí àwọn sọ́jà tí wọ́n wà nínú igbó náà yóò ṣe jáde. Wọn kò lè rí oúnjẹ, wọn kò sì lè rí aṣọ, wọn kò lè rí ọta ìbọn. Kò sí kinní kan báyìí tó lè kọjá sí ọ̀dọ̀ wọn. Bí wọn kò bá sì ṣọ́ra, ibẹ̀ ni wọn yóò máa kú sí níkọ̀ọ̀kan. Ìwọ̀nba àwọn ọmọ ológun tó wà nítòsí níbẹ̀ sáré sa ara wọn jọ. Wọ́n ní àwọn yóò lé àwọn ọmọ ogun Nàìjíríà yìí kúrò lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣùgbọ́n ṣe bí ẹgbẹ́ ẹni ni èèyàn lè gún iyán ewùrà pè. Bí àlè ìyá ẹni bá sì ju bàbá ẹni lọ, ṣebí bàbá náà ni a ó máa pè é. Bí ajá kan bá sì sáré wọ ilé ẹkùn, yóò fẹ̀jẹ̀ wẹ̀ kó tó jáde. Bó ti rí gan-an nù. Àwọn ọmọ ogun Ojukwu yìí kò dé ibì kan bọ. Bí wọ́n bá ti yọjú báyìí làwọn ọmọ Nàìjíríà ń dáná fún wọn. Wọ́n pa wọ́n ní ìpakúpa débi pé níṣe làwọn tó kù nínú wọn sáré wọ inú igbó padà lọ. Ṣé inú igbó dọ̀gbẹ́ ń gbé, èèyàn kan kì í kọ́lé adẹ́tẹ̀ sí gbòòrò. Nígbà tí ọ̀rọ̀ dà báyìí, àwọn ọmọ ogun Ojukwu tí wọ́n ti sé mọ́ ẹ̀yìn àti inú igbó ńlá yìí bẹ̀rẹ̀ sí fẹsẹ̀ ara wọn rìn gba ọ̀nà inú igbó. Wọ́n wá ibi tí wọn yóò gbà sá lọ. Nígbà náà ni inú bí Emeka Ojukwu, ọ̀gágun àgbà àwọn ọmọ Biafra náà sì pariwo lóhùn rárá pé ẹ̀yin olórí sọ́jà, ṣé ẹ ó wàá jẹ́ kí àwọn ọmọ ogun Nàìjíríà tún gba ìlú Okigwe ni? Bí wọ́n bá fi gba ìlú Okigwe, gbogbo yín ni wọ́n ó já ìràwọ̀ yín lọ́kọ̀ọ̀kan. A kì yóò sì pè yín ní olórí àwọn jagunjagun Biafra mọ́ láéláé. Ọ̀rọ̀ náà kó gbogbo àwọn olórí ológun Biafra láyà sókè. Wọ́n sì ń wá bí wọn yóò ti lé àwọn ọmọ ogun Nàìjíríà kúrò ní Obilagu. Bẹ́ẹ̀ àwọn ọmọ ogun Nàìjíríà ti fẹ̀yìntì igi ńlá ní tiwọn. Bẹ́ẹ̀ ni àwọn míì nínú wọn jókòó ìbínú. Ìbọn ọwọ́ wọn sì dúró ṣaṣaṣa. Wọ́n ń retí àwọn ọmọ Ojukwu ni o. Wọ́n ní kò sí bàbá ẹnìkan tí yóò lé àwọn kúrò ní Obilagu.
bẹ́ẹ̀ Okigwe làwọn ń lọ tààrà, igbó ò gbọ́dọ̀ dúró, ọ̀nà pápá ò gbọ́dọ̀ dúró jàre. Kí ló wá ṣẹlẹ̀ àti pé báwo ni wọ́n ṣe dé ìlú náà? Ẹ pàdé wa láìpẹ́ jọjọ. Ọláyíwọlá Alága ló ń tú pẹrẹpẹrẹ ètò ogun abẹ́lé yìí tó sì ń ṣe àkọsílẹ̀ fún ibùdó àgbáyé fún àṣà àtìṣe Yorùbá World Center nínú ọgbà yunifásitì Ìbàdàn. A kú dédé àkókò yìí.